Ẹ́kísódù orí 3 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Mósè sì ń ṣọ́ agbo ẹran Jethro bàbá aya rẹ̀ àlùfáà Mídíánì. Ó sì dá agbo ẹran náà lọ sí apá ẹ̀yìn jù. Ó sì dé Hórébù òkè Ọlọ́run. Áńgẹ́lì Olúwa sì farahàn nínú ọ̀wọ́ iná láti inú àárín ìgbẹ́. Òun sì wò ó sì kíyèsí iná ń jó ìgbẹ́ náà kò sí run. Mósè sì wí pé, ǹjẹ́ èmi ò yí padà sí apá kan, èmi ò sì wo ìran ńlá yìí, èéṣe tí ìgbẹ́ yìí kò run? Nígbà tí Olúwa rí i pé ó yí padà sí apá kan láti wò ó, Ọlọ́run kọ sí i láti inú àárín ìgbẹ́ náà wá. Ó sì wí pé, Mósè, Mósè. Òun sì dáhùn pé, èmi nìyí. Ó sì wí pé, má ṣe súnmọ́ ìyín, bọ́ sálúbàtà rẹ kúrò ní ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró sí ní ilẹ̀ mímọ́ ni. Ó sì wí pé, èmi ni Ọlọ́run bàbá rẹ, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Mósè sì pa ojú rẹ̀ mọ́, nítorí tí ó bẹ̀rù láti bojú wo Ọlọ́run. Olúwa sì wí pé, nítòótọ́ èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ó wà ní Íjíbítì, mo sì gbọ́ igbe wọn, nítorí àwọn akóniṣiṣẹ́ wọn, nítorí tí mo mọ ìbànújẹ́ wọn. Èmi sì sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n lọ́wọ́ àwọn ará Íjíbítì, àti láti mú wọn gòkè ti ilẹ̀ náà wá sí ilẹ̀ rere àti ńlá, sí ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin, sí ibi tí àwọn ará Kénáánì àti ti àwọn Hítì àti ti àwọn Ámórì àti ti àwọn Pérísì àti ti àwọn Hífì àti ti àwọn Jébúsì. Ǹjẹ́ nísinsìnyí kíyèsí, igbe àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ mi, èmi sì ti rí i pẹ̀lú wàhálà tí àwọn ọba Íjíbítì ń wàhálà wọn. Nítorí náà wá nísinsìnyí, èmi ò sì rán sí Fáráò kí ìwọ kí ó lè mú àwọn ènìyàn mi, àwọn ọmọ Ísírẹ́lì láti Íjíbítì jáde wá. Mósè sì wí fún Ọlọ́run pé, ta li èmi, tí èmi ò fi tọ̀ Fáráò lọ, àti tí èmi ò fi lè mú àwọn ọmọ Ísírẹ́lì jáde láti Íjíbítì wá? Ó sì wí pé, nítòótọ́ èmi ò wà pẹ̀lú rẹ, èyí ni yóò sì ṣe àmì fún ọ pé èmi lè ó rán ọ. Nígbà tí ìwọ bá mú àwọn ènìyàn náà láti Íjíbítì jáde wá, ẹ̀yin ò sin Ọlọ́run lórí òkè yìí. Mósè sì wí fún Ọlọ́run pé, kíyèsí, nígbà tí mo bá dé ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, tí èmi ò sì wí fún wọn pé Ọlọ́run àwọn bàbá yín ni ó rán mi sí yín, tí wọn ó sì bi mí pé orúkọ rẹ kí lèmi ò wí fún wọn? Ọlọ́run sì wí fún Mósè pé, èmi ni ẹni tí ó wà. Ó sì wí pé, báyìí ni kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, èmi ni ó rán mi sí yín. Ọlọ́run sì wí fún Mósè pẹ̀lú pé, báyìí ni kí ìwọ kí ó wí fún àwọn ọmọ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run àwọn bàbá yín, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù ni ó rán mi sí yín. Èyí ni orúkọ mi títí láé, èyí sì ni ìrántí mi láti ìrandíran. Lọ kí o sì kó àwọn àgbà Ísírẹ́lì jọ, kí o sì wí fún wọn pé, Olúwa Ọlọ́run àwọn bàbá yín, Ọlọ́run Ábúráhámù ti Ísákì àti ti Jákọ́bù ni ó farahàn ní wípé lóòótọ́ ni mo ti bẹ̀ yín wò, mo sì ti rí ohun tí à ń ṣe sí yín ní Íjíbítì. Èmi sì ti wí pé èmi ò mú yín gòkè jáde nínú ìpọ́njú Íjíbítì sí ilẹ̀ àwọn ará Kénáánì àti sí àwọn Hítì àti ti àwọn Ámórì àti ti àwọn Pérísì àti ti àwọn Hífì àti ti àwọn Jébúsì, sí ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin. Wọn ó sì fetí sí ohùn rẹ, ìwọ ó sì wá, ìwọ àti àwọn àgbà Ísírẹ́lì, sọ́dọ̀ ọba Íjíbítì. Ẹ̀yin ó sì wí fún un pé, Olúwa Ọlọ́run àwọn Hébérù pàdé wa. Jẹ́ kí a lọ nísinsìnyí, àwa bẹ̀ ọ́, ní ìrìn ijọ́ 3 sí ijù, kí àwa kí ó lè rúbọ sí Olúwa Ọlọ́run wa. Èmi sì mọ̀ pé ọba Íjíbítì kì yóò jẹ́ kí ẹ̀yin kí ó lọ, kì í tilẹ̀ ṣe nípa ọwọ́ agbára. Èmi ò sì nawọ́ mi, èmi ò sì fi iṣẹ́ ìyanu mi gbogbo kọlù Íjíbítì tí èmi ò ṣe láàrin rẹ̀. Lẹ́yìn èyí ni òun ò tó jọ̀wọ́ yín lọ́wọ́ lọ. Èmi ò sì fi ojú rere fún àwọn ènìyàn yìí ní ojú àwọn ará Íjíbítì. Yóò sì ṣe, nígbà tí ẹ̀yin ò lọ, ẹ̀yin kì yóò lọ ilé òfo. Olúkúlùkù obìnrin ni yóò sì béèrè ohun èlò fàdákà àti ohun èlò wúrà àti aṣọ lọ́wọ́ aládùúgbò rẹ̀ àti lọ́wọ́ ẹni tí ó ń ṣe àtìpó nínú ilé rẹ̀. Ẹ̀yin ò sì fi wọ́n sí ara àwọn ọmọkùnrin yín àti sí ara àwọn ọmọbìnrin yín. Ẹ̀yin ò sì kó ẹrú àwọn ará Íjíbítì.